alábìrin yẹn làgàtà ó ọmọ yẹn wà níbi làgàtà àdúgbò ní ìtọ́sọ́ àǹtí ẹ̀mẹ́yìn wa o ọlọ́mọ ẹ̀rọ ọlọ́gbẹ́ kúnlẹ̀ akẹ́bàjẹ́ o ọlọ́dà ni wà sí láàtò ìtọ́sọ́ ẹ̀mí alábí ọ̀rẹ́ sọ̀rọ̀ ọ̀gátá kúnlẹ̀ ìjọba bàbá ọba ẹ̀gbọ́n wa o ìjọba o ọ̀gá ọba bàbá ọba ẹ̀gbọ́n ọba ọ̀gá tiwọn lèèyàn tiwa o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ọ̀gá tiwọn òun lèèyàn tiwa ọ̀gá tiwọn òun lèèyàn tiwa ìjọba o ìjọba o ìjọba o bàbá ọba o ẹ̀gbọ́n ọba o ọ̀gá ọba ẹ̀gbọ́n ọba bàbá ọba ìjọba ọ̀gá ọba o ọ̀gá ọba o ìjọba o ìjọba o ìjọba o ìjọba àwọn ìjọba nìyẹn ìjọba àwọn ìjọba ní ìjọba o àwọn ìjọba rẹ àwọn ìjọba dọdọ rẹ ìjọba o ìjọba o ìjọba o. ìjọba o ọ̀gá wa ọ̀gá tiwa rẹ ọ̀gá ọ̀gá wa o ọ̀gá wa o ọ̀gá wa o ọ̀gá wa o ìjọba o ìjọba o. ó tún wá sọ pé àròyé ò kábọ̀ kí ni ìjọba fi àrò. ó sọ pé àròyé ò ká o. bọ́sù àwọn dọ̀là lójó. àjíṣe bí màá sùn mà làwọn máa rí o. àjíṣe bí làwọn máa ń kàrà ọ̀ rí ẹ̀. ẹ̀yin tí wàá níbí ẹ má fokùn sọ̀rọ̀ òun ẹja. ẹ má fokùn sọ̀rọ̀ òun ẹja. ẹ̀yin tí wàá níbí ẹ má bá wọn fokùn sọ̀rọ̀ òun ẹja. ẹ má bá wọn fokùn sọ̀rọ̀ òun ẹja. ẹ̀rọ lọ́lọ́kùn ẹsẹ̀ ẹ̀bọ̀ ẹ̀ o ẹ má bá wọn fokùn sọ̀rọ̀ òun ẹja. nípa ẹ̀sìn òun sọ̀rọ̀ àgàtà kún. ọlọ́wọ́ dáwọ́ ẹ̀dọ́gba akọ̀lé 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 jẹ́ wọ́n rí. ọlọ́wọ́ dáwọ́ ẹ̀dọ́gba akọ̀lé jẹ́ ọ̀rọ̀ àwọn nígbàgbọ́. ṣé gbogbo ẹ̀yin lájọ yìí nílé lọ́wọ́ dẹ́. ẹja gbogbo ọkọ lọ́lẹ̀ lọ́lẹ̀ yìí náà. Oya tó rí gbọ́ pèébí wò. Gbàgbàgì 2016 on the second Wàsó nínú Èkúnlé. Ìní kankan lọ lídé workers day Èkúnlé Wàsó. Nínú ní federal government sọ fún alọ́lùdé sẹ́ẹ̀kù tí workers salary. Àwọn tí ní ń gbàgì lórí sún ajé àwọn sọ pé ọ̀gá tó lè sọ bẹ́ẹ̀ ọ̀gá tó fi kéèlè sọ pé ká pé Pasuma wà áhùn pé ó ti pẹ́ tà ti wá pé kọ́ tún pé Pasuma wà áhùn lẹ́ẹ̀kan sí. ọwọ́ ní kò dìbò ẹsẹ̀ ẹ̀bọ ìyí mọ́ra o olórí tó bá fẹ́ pàṣẹ́ntéèjì tiwa òun ló pọ̀ ju ẹsẹ̀ Wàsó ló jẹ́ kẹ́ rí wa ní bí o ṣe ṣo ẹ̀yin tí inú gbági tẹ dìbò fọlá bí o ṣe ṣo
ẹ̀yin tí gbági market ẹ̀ fó pé Pasuma ni kò wá ẹ ṣe without you people no one to call Pasuma rárá ẹ̀yin náà ni o bí o sì ti yóò tá lè mí bá wá sí láàbáìkà ẹ̀yin náà ni ẹ ṣeun ẹ̀yin tí bá ṣe ọ̀rẹ́ ìjọba tó ń kí. ipa wọn sí ìmọ̀lẹ̀ tó ń gbà ó. torí náà bá jó díẹ̀ aláti serious díẹ̀ ẹ̀ẹ́gùn lè fàṣọ kásán tó pé ìwà wa bí fún. àwọn tó pè é bá sọ wá pé jíbọ́ lára àwọn àmà ìkàwá kọrin. àwọn tó pè ìjọba jíbọ́ ọ̀la àmà ìkàwá pé kó wá kọrin o. Second of May kò lè bá so 2016 ọjọ́ kejì oṣù karùn-ún ọdún 2016 gbági 2016 lápẹ̀ yìí o gbági nìbàdàn o orísun àjẹ́ nìbàdàn o àti ní new escobar so àwọn olóyè tuntun a máa dárúkọ wọn very soon ẹ máa gbórúkọ wọn sétí àti ní new esco làbá ẹ̀ka o òun tà fọ́ọ̀kẹ́ mọ̀ ní alábí Pasuma àná ṣe pé wá wá proprietor Kúnlé. ọmọ ẹ wá náà fi tó ń gbà ó. ìgbà sí ọ̀rọ̀ àgàtà Kúnlé. ẹ gbọ́ bọ́lá ń gbọ́sọ̀ páwọn tó o wọ́n rí ẹ̀ẹ́dà kankan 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 kankan. bóyè èèyàn ó mọ̀ bí sábì máa sọ páwọn tó o wọ́n rí ẹ̀ẹ́dà kankan kankan. sẹ́sọ̀ gbogbo ti dé Àjíbọ́lá làbàkà mò ń bọ̀ wọ́n ti dé ooo jẹ́jẹ́ ní báwa sí lọ ooo Jẹ́jẹ́ ní báwa sí lọ. jẹ́jẹ́ ní báwa sí lọ. Gbogbo jẹ́jẹ́ ní báwa sí lọ. ẹ̀yin tó a jẹ́jẹ́ ní báwa sí lọ. Ṣé jẹ́jẹ́ ní báwa sí lọ. tí bá ti kórè káwọn tẹ̀mí pàtẹ́. ẹ̀yin tèmi ní kàn ní ẹ pàtẹ́wọ́ jọ ìwọ́n tó ṣe tiwa má bá wọn pàtẹ́wọ́ má ṣojú ayé o má ṣojú ayé o má ṣojú ayé o àwọn tí bá sódì kan ní kan pàtẹ́wọ́ tí bá ti kórè ká everybody pàtẹ́. ẹ̀yin tèmi tẹ́ pàtẹ́wọ́ fún mi o ẹ̀yin tí bá sọ tẹ́ pàtẹ́wọ́ ẹ máa jèrè kọ́dún yìí tó parí olóró ìsọ̀jẹ́. ẹ̀yin tèmi tẹ́ pàtẹ́wọ́ fún mi o ẹ̀yin tí wọ́n tẹ́ pa. Ẹ máa jèrè kọ́dún yìí tó parí. Jíbọ́lá máa fún wọn lára máa sọ fún ọ̀gbọ́. Ojú ń tóbi, ìlàsà ìdì. Ó yẹ máa fún wọn lára máa sọ fún ọ̀gbọ́. Ó máa sọ fún ọ̀gbọ́ ń bọ̀. Aláṣọ àbísí, gbogbo bá. Ó máa sọ fún ọ̀gbọ́. Ó máa sọ fún ọ̀gbọ́ ń bọ̀. Èmi lọ ga ńlá. Kàrẹ́kà, ó bá sùn lọ. Èmi lọ ga ńlá. Ìjọba tó kọ́ fújì ìtàn sọ. Gbogbo ẹni ló sọ́lọ́ ló mú ló.
ọ̀nà gbogbo ẹni lọ́lá tọ́lọ̀ ló dà lọ́lá àwọn ọmọ ọlọ́gbọ́n àwọn pọ̀ báwọn olóṣèlú jẹ́ náà wọ́n tún náà fẹ́ gbà lọ́yẹ̀ ọ̀fẹ́ ebi ìwà àmọ̀jọ sì tó bá ẹni ọgbà gàdà àgòdó ní kódó. wọ́n ní ẹgbẹ́jú mẹ́kẹ̀ lọ́dẹ lágbójú. kọ́lá bọ́ọ̀lù tàbí èsì. ẹyin tí wàá lọ́nu wọlé ẹ̀wọ̀n ṣo bá a ṣe láwọn orísun ọjọ́ làwọn national àjẹmọ́. kọ́lá báńsì. national àkúnlé tí fẹlẹ jọjà gbogbo apáta lórí ọlẹ o inú fẹlẹ tá a fi kí ọgá o inú fẹlẹ tá a fi kí ọgá o ẹja sàyí. ibà sí òye àgàtà inú fẹlẹ tá a fi kí ọgá o ọ̀gá. ọgá fóní mọ́tò Taofiki ọgá fóní sànjẹ Taofiki ó jọra wọn làbá ẹ̀ka o. orúkọ tó ń jẹ́ ìyẹn ní pòórè wọn o. wájú láì tà ń fẹ́ ètò ọlẹ́ àjọ ṣokò kẹrẹ́ wájú láì tà ń fẹ́ ètò pàṣẹ ọlọ́run dá ṣokò kẹrẹ́ lọ́sọ̀. nígbà tó ẹ̀ gàtàlápàlà. olúwa lọ́mọ̀rísì ti fi wáyé o. ọ̀rọ̀ mi lápá kejì ó ti dùn. bàbá tó lọ́mọ̀rísì tó fi dá. ó ti máa ti wọ àti tó wá. ẹ̀dá ẹ̀ má. pé bàbá mi tán bí mi lọ́mọ sílẹ̀ sáyé o. wọ́n di áńgẹ́lì kan nínú. torí pé wọ́n ní fújì ló fẹ́ ká mi ìfàṣọ. aláwọ̀ tẹ̀mí bàṣọ. ọlọ́bọ̀lì bàṣọ ló ń bẹ́. aláwọ̀ tẹ̀mí bá. ọlọ́bọ̀ bàṣọ ló ń jẹ́. ó jẹ́ lẹ́lọ́mìíràn lẹ́yìn àbí o. àyàbọ̀lì jí wa. olórí táwọn ọlọ́run ní sẹ́yìn o. kàrẹ́kà èépè ọba bíi jẹ̀kọ́ wà ní. inú àwọn fásitì lọ́sọ̀ lójoojúmọ́. ìmọ̀jọ lásòkè àmì èjè. kọ́bí ayé sí ìwé ó dàbí atọ́kùn tó wà bìjì ìgbà tó kún ẹ̀jọ́ dáadáa o. ìgbọ́lé nígbà tó kún ẹjọ́ dáadáa. ìgbà tó kún ẹ̀jọ́ rẹ̀ o. ìgbọ́lé nígbà tó kún ẹjọ́ dáadáa. ìgbà tó kún ẹ̀jọ́ dáadáa o. àgàdàdùdù nígbà tó kún ẹjọ́ dáadáa. ìgbà tó kún ẹ̀jọ́ rẹ̀ o. ọ̀kadùdù nígbà tó kún ẹjọ́ dáadáa. ènìyàn lọ́jọ́ àwọn ènìyàn làásọ̀ yìí o. àwọn ènìyàn tí ló wí. làwọn afẹ́nifẹ́re tán fẹ́ bá asuma dénú esco new esco nínú gbági new esco wọ́n máa ń ya àpọ̀n lẹ́mí ọ̀gá ọba tó. new esco wọ́n máa ń ya àpọ̀n lẹ́mí ọ̀gá. ẹ̀sọ́ yìí ká ó máa ń ja ẹ̀sìn. wọ́n máa ń ya àpọ̀n lẹ́mí ọ̀gá. wàhálà mọ́lì ó máa ń ja pọ̀ lórí. àwọn tí bá wa tí wọ́n máa ń ya àpọ̀n lẹ́mí ọ̀gá. ìlà ó máa ń ja ẹ̀sìn. àwọn tẹ̀mí wọ́n sábà ìnà sọ pé orí tí bá kọ́ kó dá ló ṣá. wàhálà mọ́lì táwọn kan bá ń jó kò lè rẹwọ̀n. ẹlẹ́rọ ibè orí tí bá kọ́ kó dálé. bàbá ẹni báwọn kan bá ń jókòó lẹ́rẹ̀ wọn. ọlọ́pàá ẹ̀jọ̀ orí tí bá kọ́ kó dálé. alábẹ́ ní ẹ̀ ó máa ń jókòó lẹ́rẹ̀ wọn. pàṣẹ ààbò orí tí bá kọ́ kó dálé. alájẹun alájà ẹ̀ bàbá ń jókòó lẹ́rẹ̀ ilé wọn. bàbá
alága wá sí o. ọlọ́pẹ́ ní ẹ̀ ọ́. alábẹ́ èdè ọ́. wàásù ní ẹ̀ ọ́. ọlọ́pẹ́ èdè ọ́. alábí wọn rẹ̀ fàásù o. ìjọba tí kò fún yín gbẹ̀gbẹ̀ ọ́. alábí wọn rẹ̀ fàásù o. Oya ẹjọ́ ká pẹ́ o, ká tún wo, ká jọ wo. Ó jura wọn lọ bí kò jura wọn lọ. ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀ ọmọ bíi ìjà àárẹ̀ àgbo. ọlọ́ṣọ àwọn èèyàn aláṣọ àbíìs. Oya ẹjọ́ ká pẹ́ o, ká tọ́ o, ká tún o. Kàṣíkò ó jura wọn lọ bí kò jura wọn lọ. Kò tí ẹ ní àwọn sọ̀rọ̀ mọ́ o. Ó jura wọn lọ. Kọ́lá pọ́lì tí a tọ̀. Mo ní ìkẹ́wọ́ ara kì í jù wọn. Ó jura wọn lọ. Ẹ jẹ́ àfẹ́ Musa tí òkunlé. Torí báwo láyé kú bọ̀ ọ̀gá ní bó dàgbé mẹ́fà jù wọn lọ. Wọ́n là máa palẹ̀ mọ́ òun ìṣẹ́ ẹ̀kùnrin. Àwọn òòṣà. Ní Wesco ló ń sọ àjẹ́ president ọmọṣẹ́ Alhaji Taofeek Tayo Oyelade ní ìwọ̀n òwe Taofeek Oyèrìndé lọ́p national ọkùnrin. Oyelade Taofeek nítorí sọ àjẹ́ ọkọ̀ kẹ́mi first lady náà ọ̀rọ̀ ṣeun ọkọ̀tẹ̀ lù akẹ́mi first lady o ọkọ̀tẹ̀ lù akẹ́mi first lady o Oyelade ilẹ̀ Tayo Taofeek o ọmọ jẹ́ president ọmọ ṣe ọkọ̀ kẹ́mi. Abuja àwọn èèyàn. ọkọ̀ kẹ́mi first lady o. Ìyólélò ó ti bọ̀ kàrẹ́kà owó pàṣẹ fún mi. ọkọ̀ first lady mi kẹ́mi special o. Ó ti jẹun ló ṣe sanra. oníbàtà tí tí ń jẹ́ Taofeek oṣù ọkọ̀ kẹ́mi special o. èèyàn ti kúnlẹ̀ lórí làkàtà àwọn ti bá a sì láàtò. Ìjọba Kàràbà ṣe ń kálọ̀. Taofeek mi ọkọ̀ kẹ́mi special mo ṣọ́. Àwọn bá lè gà. Ó ti jẹun. mo ti lé olúwa Taofeek ọkọ̀ kẹ́mi special ó ṣe Oyelade ọkọ̀ first lady. Kàrẹ́ kálọ̀ mọ́. Kọ́lá tó. Ọlọ́dẹ́dún kọ́lá. Òdúró. Ìjọmọdé kọ́kọ́. mo ti lé olúwa ó jẹ́ Taofeek ọkọ̀ kẹ́mi special kẹ́mi first lady ó jẹ́ táwọn ní bàtà ó jẹ́ táwọn ní bàtà ó jẹ́ táwọn ní bàtà pẹ̀sì o. Kọ́lá bólú wo táwọn ní bàtà o. ọkọ̀ kẹ́mi first lady mo ṣe ó jẹ́ táwọn ní bàtà o. Táwọn ní bàtà o. táwọn ọlọ́run ló lè ṣàánú ẹ̀ ọ̀tá ọlọ́run ló lè ṣàánú ẹ̀ o. ọlọ́run ló lè ṣàánú ẹ̀ o. Ẹ ń sọ̀rọ̀ Ìbàdàn. ọkọ̀ first lady wo kò kẹ́mi o. Ọ̀rọ̀ yọ. Ó tẹ̀. ọkọ̀ ní kẹ́mi special first lady orísun ajé connection ní jáde Ọmọ Abidjan ó bẹ̀. ó kárí president ní Wesco ẹ tọ́jú Saidi sport Aláṣọ àbíìs. ẹ tọ́jú Saidi sport ìdìbò òdúrà ó ti ṣọgbó Ọ̀rọ̀ yọ. èyí ó ti ṣọgbó ní ìwé gbogbo mọ́kọ́lá Ó bẹ̀. Taofeek ní ọkọ̀ kẹ́mi special mọ́kẹ́ Ìjẹ́ elégbè.
Orísun ajé kò sẹ́wọ́ mbẹ́ o. Ó yẹ ògbági. Kò kéré ní Moscow. Kò sẹ́wọ́ mbẹ́ o. Olúwa ògbásùn mẹ́sùn ẹ̀. Tún gbẹ́ tí ó kọ́ ọmọ rẹ̀ ó kàtà. Ìwọ́lẹ̀ fújì lòókòdè. Tún gbẹ́ tí ó kọ́ ọmọ rẹ̀ ó kàtà. Ọlọ́jẹ̀lẹ́gbẹ̀ ìwọ́lẹ̀ fújì lòókòdè. Alhaji Lukú márùn. Ó ṣe past president. Alhaji Lukú márùn o. Ìyẹn lórí sọ àti òun là fara ẹ̀kọ́. Oscar Dube ó ti jẹun ló fi sọ́ra. Àgùntàn sọ́lò. Kí ló ṣẹlẹ̀ gan? Dubai ló fi sọ́ra. Àgùntàn sọ́lò. Àwọn òun là fara ẹ̀kọ́. Ẹ lè mú ẹ lè jẹ́ o. Tàbá bẹ̀rẹ̀. Ọlọ́gbẹ́kùn lè òun là fara ẹ̀kọ́. Sọ́kàkà ẹ sọ fún ọgọ́ mọ̀. Pẹ́ẹ́mọ̀ gbọ́dọ̀ ilé ọba àrítorí. Ojú sọ́ọ̀dà yìí ń dàbí lójoojúmọ́. Lukú bá bẹ̀bí mọ̀ ọ̀gọ̀tọ̀ gbàdùn sí àmì. Ọ̀tá máa ní pàápàá. Lùkìtì ti dá ẹ. Ọjọ́ ti pẹ́ o. Ìkà ti dá ẹ. Ọ̀nà ti jẹ o. Ajílùkù. Ìkejì ti dá ẹ. Àgùntàn sọ́lò. Ajílùkù wọn. Ìkejì ti dá ẹ. Ọjọ́ ti pẹ́ o. Ìkà ti dá ẹ. Ọ̀nà ti jẹ o. Ekura ọjọ́ fi ẹ máa fún ọ̀rọ̀ rẹ. Wéga tó sọ oògùn. Pàápàá là ń ṣe. Tajúdé ní ọ̀rọ̀ ṣe. Ọdún tó mú ìdí ní ọ̀rọ̀ ṣe. Ọdún tó mú ìdí ní ọ̀rọ̀ ìdúmọ́lá. Bẹ́ẹ̀ni ẹni pírẹ́sìdẹ̀ntì ṣìnáwó. Ohun tó pè ní ọ̀gá ní ẹ̀hún. Ó fún wọn ní sọ̀pọ̀ ètò ṣe. Adémọ́lá mú ìdí ní ọ̀rọ̀ ṣe wọ́n. Adémọ́lá ló fi jẹ́ pé ìjọba. Ọ̀rọ̀ ìjọba oṣù ọdítọ̀ oṣù mú ìdírì oṣù Adémọ́lá ọ̀rọ̀ ìjọba. Tábàdàtù bẹ̀ sọ wà nílò wọn ṣe kò wọn ṣe o. Èmi là là ń gbé ó jẹ́ mú ìdírì Adémọ́lá oṣù mú ọdítọ̀ gbági. Ọbẹ̀rẹ̀ mi sọ́jà àgbẹ̀ṣe ilé bàbá rọ̀ yín máa ń gbèsè. Ọlọ́gbọ́n náà ń lò mo jẹ́ mú ìdí ní ìka wa. Mọ̀jì ìdí Badmus ilé Badmus mọ̀jì ìdí oṣù. Mọ̀jì ní Badmus oṣù wa. Èyàn kúnlẹ̀ akẹ́bàjẹ́ bá ṣe o. Mọ̀jì ní Badmus oṣù. Ilé Badmus mọ̀jì ìdí o. Ilé gbọ́lá ọ̀gbẹ́ òṣè mọ̀jì ní iná wa. Ó ní rúpọ̀ bí àgbàmálé. Ó jẹ́ mọ̀jì ní ìyàn ọba ṣe. Mọ̀jì ní Badmus jẹ́ gbọ́lá ọ̀gá wa. Mo ní èmi nìkan. Tálẹ̀ òun. Tálẹ̀ òun. Èmi náà kí ọkùn lè ṣẹ̀ṣà ní. Ọlábànjí ni wọ́n bòrò mọ̀ ṣe.
akíkún mi ti tọ́ka sí ìmọ̀ yorùbá mi mo jẹ́ financial secretary akíkún mi ọ̀rọ̀ ìjọba dúpẹ́ ayọ́bá mi o akíkún mi o ṣe. alájọ ni gbogbo ìmọ̀ ṣe wá. aláàjì ìwọ nìyẹn. ó ní pé ẹ bá bọ̀ sí ní agbára pàṣẹ kò. wọ́n ní mo lẹ́rù kú mo ní disciples. ẹ bá rí mi ayé máa ṣọ̀tẹ̀ kó wá pa. wọ́n ní mo kárí sọ́dà sókè mo ga pa ọ̀gá ńlá. ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá. ó ṣe fún mi lọ́lá sọ́ṣà. bọ́ọ̀sì. ó ṣe fún mi lọ́lá sọ́ṣà. ọ̀rẹ́ mo mọ̀ wá o. làdúgbò wọn àmọ́ yàn. ọ̀rẹ́ pọ́tò mo mọ̀ wá o. ó jẹ́ fún mi sọ́ṣà ní Jíbọ́lá. Ajíbọ́lá ni wọ́n pẹ́ ẹ̀ o. Aya Jíbọ́lá ni wọ́n pẹ́ ẹ̀ wọ́n ṣe. ilé fún mi sọ́ṣà ìyá Aya Jíbọ́lá. Aya Jíbọ́lá lẹ́rìn ẹ̀ ẹ̀ o. èèyàn làbí ọ̀rẹ́ rẹ̀ àgàtàkùnrin. aláàjì lè du àwọn living a guy because he cheated on you. sódì. àwọn màmá ni ẹ o.